mà ṣọ́ ni bá rẹ́ o, ẹ ṣọ́ ni bá rìn. Fídíò tẹ́ ń wò yìí òun ni fídíò Koko Zaria Zagaza níbi tí wọ́n ti sọ pé lákòókò ìgbà tóun wà pẹ̀lú ọ̀gá àwọn MC Olúọmọ, wọ́n ní MC Olúọmọ ó máa ń bá ìyàwó wọn sùn. Wọ́n ní wọ́n jowú débi pé gbogbo girlfriend táwọn bá tún ní ó tún máa ń bá wọn sùn. Àìmọye èèyàn ní òṣòríire lábẹ́ wọn. Wọ́n ní tí èèyàn bá ṣe MC Olúọmọ, MC Olúọmọ, wọ́n ní inú àwọn union leaders 3 million ló ń gbà lọ́wọ́ wọn, 2 million ló ń gbà lọ́wọ́ wọn, àkàìmọye àwọn tó ti kú nítorí pé nígbà tí MC Olúọmọ wà níbẹ̀ wọn ò rí nǹkan kan jẹ. Ní pé ọpẹ́lọpẹ́ Sego ọ̀gá ńlá ló ṣẹ̀ tún iṣẹ́ pín ní gbogbo wọn yìí ni wọ́n fi ń rí nǹkan mú lọ sẹ́nu. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní MC o àbí legacy tó ò bá fẹ́ kọ́ wọn tó àṣírí tó wà láàrin ọ̀wọ́n àti MC kó gbẹnu ẹ̀ dákẹ́. Ṣé òótọ́ lọ̀rọ̀ yìí? Ṣé irọ́ ni Koko Zaria ń pa? Ní pé àwọn ṣiṣẹ́ lábẹ́ MC, àwọn ò rí nǹkan kan jẹ. Tábá ní kàkà ní méní méjì, èmi mọ ẹyọ kan tó jẹ́ pé Zagaza àsìkò tí wọ́n bá MC Olúọmọ ṣiṣẹ́ òun ni wọ́n kọ́ hòtẹ́ẹ̀lì wọn. Tán bá sọ pé irọ́ ni kán jáde kán wá debunk ẹ̀ pé Koko Zaria o, níbo lẹ ti rí owó tẹ́ fi kọ́ hòtẹ́ẹ̀lì yẹn. Ìkejì, wọ́n tún sọ̀rọ̀ lórí election wípé ṣé mọ̀ pé lóòótọ́ òun ni aṣíwájú wọ́n lose Èkó ní election tá a ṣe kọjá ti presidency. Wọ́n ní nǹkan tó fà á rèé o, wípé MC Olúọmọ ò kówó jíṣẹ́. Majority àwọn union wọn ò jáde, àwọn driver wọ́n pa wọ́n láṣẹ ní pé wọn ò gbọdọ̀ jáde nítorí pé àwọn onísinimá òun ni MC Olúọmọ lọ kówó fún. Tẹ́ ẹ̀ bá gbàgbé ọ̀kọ̀ọ̀kan èjèèjì àwọn onísinimá ń jáde, wọ́n ní àwọn ò rí nǹkan kan jẹ, àwọn ò rí nǹkan kan jẹ, aṣíwájú ò fún wọn lówó. Ṣé mọ̀ pọ́rọ̀ ló ń jáde yìí? Mo fi òkò kan mo fi pẹ̀yẹ méjì. MC Olúọmọ, màá fẹ́ bẹ̀ yín, bó jẹ́ radio station lẹ fẹ́ lọ, TV channel lẹ fẹ́ lọ, ẹ gbọ́dọ̀ debunk ọ̀rọ̀ yìí nítorí pé tẹ́yìn bá wò pé ọmọọṣẹ́ yín ló ń sọ̀rọ̀, ìbanilórúkọ ńlá, ìbanilórúkọ jẹ́ ńlá leléyìí. Wọ́n dẹ̀ tún sọ pé ókùókù nìbọn ń rò. Zagaza ní pé ọ̀rọ̀ ó sì wà nínú àwọn tóun fẹ́ sọ. Ọ̀gá mi olórí Èkó Sego bàbá kò ní bàjẹ́, ẹ pé àwọn ọmọ yín, ẹ dá wọn lẹ́kọ̀ọ́ unity. Lóòótọ́ ọ̀gá ti wà l'Ábùjá, ẹ pè wọ́n, ẹ jẹ́ kí wọ́n unify, kí unity wà láàrin ara wọn. Ẹ yé máa kọrin, ẹ yé sọ fún wọn pé kán máa kọrin ọ̀tẹ̀ mọ́. Aláyé ti gbà wípé òun ni president, ẹ̀yin náà ẹ wà ní àkàsọ̀ titi yín, ẹ stop ìbanilórúkọ